Jesus' name we pray. Oruko Jesu ni agbadura. Father, we bless you because you are God. We lift you up because you are the I am that I am. King of glory, accept our thanks in the name of Jesus. Upon every soul here this day, exercise your power and authority. In the name of Jesus, I decree and declare, your life will attract divine command. I prophesy upon every life here this day. This week, this day, this month, this year shall end in praise for us. God expression over your life unto greater glory shall be established. God of possibility shall make everything that you lay your hands upon to be possible. Henceforth, in the generation of human beings, you will never suffer setback. Anywhere you go in life, God will defend his interest in your life. God will defend your destiny. God will defend your glory. He will defend your star. In the name of Jesus, every conspiracy against you in the coven of wishes and wizards, in the kingdom of darkness, shall scatter. In the name of Jesus, I decree and declare, through the remaining days of this year, you shall be protected. In the name of Jesus, God will make provision for you. In the name of Jesus, you will never suffer. In the name of Jesus, your life shall be secure. In the name of Jesus, blood of Jesus will prevail over evil situations. In the name of Jesus, you will see the downfall of your enemies. In the name of Jesus, those that wish you evil shall remain in evil. They will fall in their evil. God will defeat your defeat. Father, let that word release salvation unto every soul. At the end of it all, let us have grace to praise God. In Jesus' mighty name we pray. Shall we be seated? By the grace of God Almighty, tomorrow we will start 70 days prayer and fasting program. Get prepared. But one thing I will let you know this day. It's simple. Into every prayer. Cultivate the habit of thanking God. You say thank you and you praise him. There is nothing called small sin or little sin. Sin is sin. Ask for forgiveness over all sins. And ask for the blood of Jesus to wash you clean. And ask for the power of Holy Spirit. Strength in prayers. The theme of my message this morning is what I call the mercy of God. The mercy of God Almighty.
ti Olorun alaye. In the book of Romans chapter 9 verse 16. The book of Romans 9 16. Ese Romans 9 16. Iwe Rome ori kesan ese karinji ni ogun. Romans 9 Rome ori kesan ese karinji ni ogun. Romans 9:18. Rome ori kesan ese karinji ni ogun. Is it ese karinjilogun or ese kejidilogun? Ese karinji ni ogun. Rome ori kesan ese kejidi ni ogun. Romans 9:18. Rome ori kesan ese kejidi ni ogun. Therefore, nitori na, he has mercy on whom he will. Ise anu fun eni ti o wu. On whom he will. Eni ti o wu. He added. A si muli okan le. Every one of us need something in the journey of our life. Gbogbo wa la nilo kan ninu irajo aye. We need the mercy of Jehovah to speak for us. Anilo anu Jehovah lati fohun fun wa. Mercy is an act of kindness of God. Anu ni ti ironu ni Olorun. Is an act of kindness. O je ise ti kanu. Of God. Ti Olorun. Is a compassion. O je ikanu. Is a compassion. O je ikanu. Of God Almighty. Ti Olorun alaye. Mercy. Anu. Is God favor. O je ojure ti Olorun. Unto whosoever he please. Tirufe eni ti o ba wu. Mercy of God. Anu ti Olorun. Is the only thing. O ni ohun kan so. That is constant in life. So wa titi ninu aye. For us to live up to this moment. Fun wa lati le gbe ti de akoko yi. It is not by our power. Ki se nipa agbara wa. But by his mercy. Sugbon nipa anu re. The mercy of God. Anu ti Olorun. Is a journey. O je irin ajo. In one's life. Inu aye eniyan. That is. So ja si pe. God in his compassion. Olorun ninu ikanu re. Must journey with us. O gbọdọ ba wa rin ajo. By his mercy. Nipasẹ anu re. Mercy of God. Anu Olorun. Is the only thing. O ni ohun kan so. That prevail over every situation. So n bo ilori ohun gbogbo ipo. The journey to the top. Irinajo lọ si oke tente. The journey to the top. Irinajo lọ si oke tente. It's not difficult, beloved. Ole koko olufẹ. You need something in your life. A nílò nǹkan nínú ayé wa. Call mercy. Tí a pè ní àánú. The journey to the top. Irinajo lọ si oke tente. In life. Inú ayé yìí. Requires the mercy of God. O nílò àmúyẹ ti Olorun. Without the mercy of God. Láì sí àánú Olorun. At times you may not be successful. Gbàmí èèyàn lè má ṣàyẹ̀wò. But for one to be successful in life. Fún èèyàn ṣẹ̀ṣẹ̀ lọ inú ayé yìí. You need mercy. A nílò àánú. God is the only one that has the power. Olorun nìkan ló ní agbára. Authority of moving. Àṣẹ títẹ̀síwájú. And authority of stopping one. Àti àṣẹ àti máa rìn sí. But by his mercy. Ṣùgbọ́n nípasẹ̀ àánú rẹ̀. He can prevail. O lè borí. Over one's life. Lórí ayé ènìyàn. Mercy of God. Àánú ti Olorun. Need to speak in our life. O ní láti fọhùn nínú ayé wa. Mercy of God. Àánú Olorun. At times you cannot explain. Ìgbà mìíràn ènìyàn lè ṣàlàyé. How the mercy will work for you. Bí àánú yóò ṣiṣẹ́ fún wa. But listen carefully to me this morning. Ẹ̀kẹ́ ti sinmi ní òwúrọ̀ yìí. I pray. Mo gbàdúrà. That unto everyone. Sí gbogbo èèyàn. Mercy of God Almighty. Àánú Olorun alaye. Shall accomplish our journey. Yóò bá wa rin ìrìn àjò. When mercy is speaking. Nígbà tí àánú bá ń fọhùn. You cannot explain the word and the interpretation of mercy. Èèyàn lè ṣàlàyé tàbí ṣe ìtumọ̀ ti àánú. People cannot help you. Ènìyàn kò lè ran ni lọ́wọ́. But God can help you.
ṣùgbọ́n Ọlọ́run lè ràn wá lọ́wọ́. By his mercy. Nípasẹ̀ àánú rẹ̀. By his wonder working power. Nípa iṣẹ́ agbára rẹ̀. No matter how you try in life. Kò ní ṣe bí ayé tiraka nínú ayé yìí. No matter how you struggle in life. Kò ní bí a ṣe tiraka nínú ayé yìí. No matter how you know anyone in life. Kò ní ṣe bí a ṣe mọ ènìyàn nínú ayé. If you don't receive the mercy of God. Tí ènìyàn kò bá rí àánú ti Ọlọ́run gbà. Life at times will look difficult. Ìgbà mìíràn ayé yóò le koko. Life will look hard. Ayé alẹ́ nígbà mìíràn. I pray this day. Ó gbàdúrà lónìí. Mercy of God. Àánú Ọlọ́run. Shall journey with us. Yóò bá wa rin ìrìn àjò. In the name of Jesus. Lórúkọ Jésù. Mercy. Àánú. Prevail over every judgment of life. Ó ń borí gbogbo ìdájọ́ ayé yìí. Mercy of God Almighty. Àánú Ọlọ́run aláàyè. Prevail over every judgment. Ó borí gbogbo ìdájọ́. Mercy. Àánú. Is powerful. Ó lágbára jọjọ. Mercy. Àánú. Can take you to greater height. Ó lè mú ilé ibi gíga. Mercy. Àánú. We allow the sun of your life to shine. Yóò gba òun ayé wa láti tàn. Mercy. Àánú. We allow your glory to manifest. Yóò gba ògbé ẹni láti farahàn. Mercy. Àánú. We allow God to give you reward over your labor. Yóò gba Ọlọ́run láàyè láti fún wa ní èrè lórí iṣẹ́ ọwọ́ wa. Mercy. Àánú. Shall open the book of remembrance. Yóò ṣí ìwé ìrántí fún wa. Mercy. Àánú. We hide you. Yóò fi ni pamọ́. In the secret place of the Almighty God. Síbi ìkọ̀kọ̀ ti Ọlọ́run ọ̀gá ògo. Mercy. Àánú. We make everything around you. Yóò mọ gbogbo tí wà ní àyíká. To support you and to favor you. Láti kí wọn lẹ́yìn àti fún wa lójú rẹ̀. Mercy. Àánú. We give you everlasting grace. Yóò fún wa ní oore ọ̀fẹ́ títí láé. Mercy. Àánú. We never allow you to expire. Kò ní gbà ọ́ láyè láti wá sópin. Mercy. Àánú. We bring your helpers closer to you. Yóò mú ìrànlọ́wọ́ wa súnmọ́ wa. Mercy of God. Àánú ti Ọlọ́run. We lead you. Yóò mú wa lọ. To where we lead you. Yóò bá wa. To where your name will be honored. Níbi tí a ó ti fi ọlá ńlá fún orúkọ wa. Mercy. Àánú. We give you reward. Yóò fún wa ní èrè. That cannot be quantified. Èyí tí ò ní òjúwọ̀n. Mercy. Àánú. We plant your life. Yóò gbin ayé wa. Beside harvest. Sí ẹ̀bá ìkórè. Mercy, we plant your life beside harvest. Àánú yóò gbin ayé wa sí ẹ̀bá ìkórè. Mercy. Àánú. We speak for you. Yóò fọhùn ní ìhà tiwa. When you need voice in high places. Nígbà tí a bá nílò òun ní ibi gíga. Mercy. Àánú. We stop all attack. Gbogbo ìdojúkọ yóò dá wọn dúró. Mercy. Àánú. We stop the handwriting of the wicked upon you. Gbogbo àkọsílẹ̀ ìkàlórí ayé yóò dá wọn dúró. Mercy. Àánú. We never allow the thought of the wicked to prevail. Kò ní gba èròǹgbò tá láti borí. Mercy. Àánú. We fight your battle and win your war. Yóò ja ogun ayé yóò sì borí rẹ̀. Mercy. Àánú. We protect you and make provision for you. Yóò dáàbò yóò sì pèsè fún wa. Mercy. Àánú. We enlarge your coast. Yóò sa àgbègbè wa di ńlá. Mercy. Àánú. We turn your environment. Yóò sa àgbègbè wa. To be terror against the kingdom of darkness. Láti bá dúkokò mọ́ ìjọba òkùnkùn. Mercy. Àánú. We turn you to be terrible. Yóò sọ wá di ẹni ẹ̀rù jẹjẹ. Before the wicked. Níwájú àwọn ẹni ìkà. Mercy. Àánú. We not allow the wicked to touch you. Gba àwọn ìkà láàyè láti fọwọ́ kàn. Mercy. Àánú. We never allow dark hour over your life. Kò ní gba wákàtí òkun láàyè nínú ayé wa. Mercy. Àánú. We speak for you. Yóò fọhùn ní ìhà tiwa. And your children. Àti àwọn ọmọ wa. And your children children. Àti àwọn ọmọ ọmọ wa pẹ̀lú. Mercy. Àánú. We give you hope. Yóò fún wa ní ìrètí. When there is no hope. Ibi tí kò ti sí ìrètí. Mercy. Àánú. We allow your hope to come alive. Yóò jẹ́ kí ìrètí wa kí wà láàyè. Àánú. We allow your good dream to come to pass. Yóò gba àlàyé wa láàyè láti wá sí ìmúṣẹ. Mercy will come into your life. Àánú yóò wọnú ayé wa. And that of your family. Àti ti ìjìnlẹ̀ wa. And the door. Ilẹ̀kùn. Of favor. Ojú rere. Shall be open unto you forever. Yóò ṣe fún wa títí láéláé. Mercy. Àánú. Is one of the children of God Almighty. Ó jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ Ọlọ́run aláàyè. That no one. Tí ẹnikẹ́ni. Can stop. Kò lè dá dúró. Lis ten carefully to me this morning. Kẹ́tí sí mi bẹ̀rẹ̀ jẹ́ lé òwúrọ̀ yìí. Mercy is powerful.
Anu lagbara jojo. Mercy is great. Anu ga gojo. Mercy. Anu. We always give you victory. Yo ma funi ni isegun. Mercy. Anu. We always allow you to experience sweatless effort. Yo ma gba wa laye lati ma ri ere ailagunju. Mercy will allow the purpose of God to be established. Anu yo gba ile je Olorun lati fi ikimule. Mercy will not allow the mockers to stand. Anu ko ni gba awon akegun wa kan duro. Mercy. Anu is powerful. O lagbara jojo. Mercy will support you. Anu kini leyin. Mercy will always allow the symbol of God Almighty to go before you. Yo ma gba amo Olorun lati si on fun wa. Mercy will not allow the wicked. Ko ni gba awon eni kan laye. To kill you before your days. Lati ma supo ma aye wa. We need mercy in journey. Anilo anu ni irin ajo. We need mercy in prayer. Anilo anu ninu adura. Heaven must support you. Orun gbodo kini leyin. Heaven must support your voice. Ogbodo orun gbodo ki ohun wa leyin. Heaven. Orun must go before you. Gbodo saaju wa. And come after you. Ko si keyin wa. I'm using this hour. O lo wakati. To ask you. Lati bere lo. Do you want the mercy of God? Nje fe anu Olorun bi? Do you want the mercy of God? Nje yin fe anu Olorun bi? Do you want the mercy of God? Nje fe anu Olorun bi? If you want the mercy of God, te ba fe anu Olorun, you too. What is kala re? In life, you must be merciful unto some people. E gboro ma se anu fun awon eniyan miran. If you want the mercy of God, te ba fe anu Olorun, be merciful. E shanu for others. Fun awon elomiran. It is not necessary. Opon dandan. That you know the person. Ke mo. Before you have compassion. Eni na ke to shanu fun. On another person life. Do you want the mercy of God? Ije ninu anu Olorun bi? If you want the mercy of God. Te ba fe anu Olorun. One, run away from wickedness. Ikini esagro ninu iwa ika. Run away from gossiping. Esafro ninu iwa ike sise. Run away from lies. Esa sala fun awon to nkura. Run away from idolatry. Esa sala fun awon to nbarisa. Run away from fornication. Esa sala ko nagbere. Run away from insincerity. Esa sala ko ninu aisododo. Run away from unfaithfulness. Esa sala kuro ninu ise otito. Run away from disobedient. Esa sala kuro ninu igboran. Run away. Esa sala from hatred. Kuro ninu ikorira. Run away from malice. Esa sala kuro ninu iyan odi. Run away from pulling others down. Edekun ati ma fa awon eniyan wale. Run away. Esa sala from sweet talk. Kuro ninu oro to dun. And it shall be well with you. Yóò sì dára fún yín. Shall we rise to our feet? Ẹ jẹ́ àdìdè lórí ẹsẹ̀ wa. Shall we rise to our feet? Ẹ jẹ́ ká àdìdè lórí ẹsẹ̀ wa. Anywhere you intend to go in life. Ibi yóò tí ẹ ń gbé o láti lọ nínú ayé yìí. It's not far. Kò jìnà rárá. All what you need. Ohun gbogbo ti e nilo ni. Mercy to speak in one's journey. Anu lati fo orin ire ajo eniyan. Next Sunday I'm going to continue. Ojo Sunday to nbo awon baba yo tesiwaju. Concerning mercy. Nipasẹ ise ise ti anu yi. Why? Kini di? Because there must be mercy in our journey. Sori anu gbọdọ wa wa rin ajo. I want you to shout loud and clear. Pe ki e ki gbe ile logoro. We need mercy in prayers. Anilo anu ninu adura. And God must have compassion upon us. Ogbọdọ Olorun si gbọdọ ṣanu fun wa. You will shout better than anyone here today. O ki gbe gbogbo eniyan to be ni ile oro yi. Mercy of God. Anu Olorun. Possess my life. Shijibu aye mi. Mercy of God. Anu Olorun. Possess my life. Shijibu aye mi. In the name of Jesus.
Loruko Jesu. Say it and shout. Soki o kigbere. Let the mercy of God. Ya nu Olorun. Anu Olorun. Loruko Jesu. Say it. Say it. Shout it. Igber. Anu Olorun. Shijubaye. Anu Olorun. Your voice is too low. Oh, we eat knowledge. I know a lot of Babylon. Your voice is too low. Oh, we eat knowledge. No, Lord. Shit, but you. Pong, he had it. No, Lord. Babylon. Yeah. In Jesus' name we pray. Oh, look at Jesus. Listen. Katy. I want you to pray. Becky, I'm back. By the mercy of God, you will enjoy divine promotion. By the mercy of God, you will enjoy divine enlargement. By mercy, you will enjoy divine grace. You can enjoy divine victory. Protection and provision. Do you know? By His mercy, you can receive grace to find favor before your helpers. By His mercy, you can fulfill destiny. By mercy, you will fulfill the purpose why you are born to this earth. By mercy. You will carry the power of God. You will carry the grace of God. You will be carrier of God's grace. By mercy. You will receive the anointing of touch not my prophet and do them no harm. If you receive the mercy of God, winch. We call you winch. If you receive mercy, sostra. We call you sostra. When you receive mercy, the wicked will run away from you. Do you know when you receive mercy, you will not fight at all. Angel will be fighting for you. I want you to help yourself this morning. I know what I'm saying. I am a living witness of what I'm telling you this morning. Mercy of God. Take over my life. Mercy of God. Take over my labor. Mercy of God. Take over my home. Mercy of God. Take over my journey. Mercy of God. Take over my children. Mercy of God. Take over my wife. Mercy of God. Take over my husband. Mercy of God. Take over my destiny. Mercy of God. Take over my glory. Mercy of God. Take over my star. Mercy of God.
look over all good things that belongs to me. You need the mercy of God. You need the mercy of God. You need the mercy of God. You need His mercy. You need His mercy. Shout it better than ever. Say it, say it, say it. In Jesus' name we pray. Oh, you are not praying the way Amana is supposed to pray this day. Abraham was asking God to give him a child. Abraham mbe lowo Olorun lati fun ni omo. And he saw three angels. O wa ri angeli meta. Going. Ti won lo. He invited them. O pe won wa. He asked them to come and feed. O ni ki won a jeun. He prepared a meal for them. O pe se onje fun won. They ate. Won jeun. First time that angel will eat the food of human beings. One of the angels said, we are not going to, I am not going to leave until this prophecy come to pass. What was the prophecy? That is, Sarah must conceive. And the angel waited. What was the name of that angel that waited? Mercy. Anu. Samuel left his office. Went to the house of Jesse. To go and meet king. He got there. The person that God appointed was not at home. He waited. He asked Jesse. Jesse. Is there anyone among your children? He said, there is still one foolish man. Foolish in the wilderness. He said, go and fetch him. When he appeared, the angel of mercy directed Samuel. Angel, Samuel. That is the one. That is the one. Mercy. Anu. He anointed him. And he became king. It's a serious thing. Mary, the mother of Jesus. Maria, ya Jesus. She never asked for conception. And the angel comes and went to her. You will be highly favored among women. Who are you? I am the angel before God. The angel of His presence is called mercy. Oh, lift up your two hands. I don't know for how long you've been in your predicament. Let everyone that seated rise to their feet. You are before God Almighty, rise to your feet. This is not a joking hour. I want you to shout this before God Almighty. Oh, mercy will save you from every accident. Mercy will save you from every trouble.
I want you to shout better than anyone. Mercy of God. Mercy of God. Mercy of God, take over my life. Mercy of God, take over my journey. Oh, shout it better than you. In Jesus' name we pray. Before the breaking of the day, one incident happened to someone. The person called me around 2 a.m. He said he doesn't know whether they are robbers, whether they are assailant. He came in to his compound. They asked him, open your door. He said he never knew where the boldness came. He opened. And 9 of them. Your messenger. With rifle. He looked at him. Look at his wife. Look at all his children. They climb up, they come down. That the person that led them said, we are asked to waste you. I know what issue for Danu. But immediately he mentioned to waste you. He said, a dirty slap from unseen hand. That's a word. Slap 8 of them. I want major in one for one, let's see. And he said, Mommy, pay. Till they left his compound. Since you have gone, you know, I go. That their neck turned to right. Oh, you saw what? And they were unable to return it. What did they eat, Bada? The remaining one was the one that drove their bus. And said, the Lord is with you. We are going to kill the person that asked us to come and kill him. Listen. God is still God. It's me and you that don't serve God the way I'm an artist. I know what I'm saying. I want you to shout. You need mercy. My Father! Let thy mercy be with me. In the name of Jesus. Let thy mercy be with me. Let thy mercy be with me. I need your mercy. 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 Let thy mercy be with me. Be with me. Stand with me. Stay with me. Live with me. Dwell with me. Protect me. Stand with me. Oh, support me. In the name of Jesus. Let thy mercy. Let thy mercy be with me. In the name of Jesus. Say it. Shout it. Better than anyone. Hey.
is help in weakness. Nígbà tí ó sílẹ̀ torí lọ àánú. When it is difficult to weakness. Nígbà tí ó lẹ́ gbogbo nínú àánú. Àbúrò kó bá mi gbé bá mi jọba kí mi lẹ́yìn. Yeah, it is hard in weakness. Nígbà tí ó lẹ́ gbogbo nínú àánú. Ọlọ́run mo nílò àánú. When it is tough, you need mercy. Nígbà tí ó lẹ́ gbogbo nínú àánú. When no hope, you need mercy. Bẹ́ẹ̀ tí kò sí ìrètí onínú àánú. Lọ́run mi, ṣàánú fún mi, mo nínú àánú lórí ọ̀pọ̀. When the door is closed, you need mercy. Nígbà tí ilẹ̀kùn bá ti onínú àánú. When you don't have power, you need mercy. Nígbà tí kò ságbára onínú àánú. When there is no strength, you need mercy. Nígbà tí kò sí okun onínú àánú. Lọ́run mi ṣàánú fún mi, fanú ọ̀pọ̀. Mercy of God, take over my life. Àánú Ọlọ́run aṣàkóso ayé mi. Take over my home. Bẹ́ẹ̀ ṣàkóso ilé mi. Mercy, fight for me. Àánú. Name we pray. Orúkọ Jésù la gbàdúrà. Everyone hear this day. Gbogbo ènìyàn tó ń bẹ ní lónìí. Hear this. Gbọ́ eléyìí. From the throne of grace. Láti orí ìtẹ́ orí ọ̀fẹ́. Anywhere you go in life. Ibi ìyóò tí ẹ bá lọ ní ayé yìí. Mercy will journey with us. Àánú ẹ bá wa rìn ìrìnàjò àní. Àní. Any good things we lay our hands upon. Orin ni gbogbo ti a bá ti dánwó lé. Mercy will appear upon it. Àánú fọ́ràn lórí rẹ̀ mí. All good things in our mind. Orin ni gbogbo ti bẹ lọ́wọ́ wa. Mercy of God will establish it. Àánú yóò fi ìdí wọn múlẹ̀. When it is difficult. Nígbà tó bá le koko. Mercy will speak. Àánú fọ́ràn. When the door is shut against. Nígbà tí ilẹ̀kùn ti lòdì sí ọ́. Mercy will open it for. Àánú ṣílẹ̀kùn fún ọ. When no hope. Bá ti gbọ́ ìrètí. Mercy will appear to become our hope. Tí ò bá sí ìrètí, àánú fọ́ràn láti jẹ́ ìrètí wa. Mercy will give us victory. Àánú yóò fún wa ní ìṣẹ́gun. Mercy of God will fight for us. Àánú Ọlọ́run yóò jà fún wa. Àmì. As from this day. Láti ọjọ́ òní lọ. By his mercy. Nípasẹ̀ àánú rẹ̀. Traffic of angels. Súnkẹrẹ fàkẹrẹ wọ́n kẹ́lì. From heaven. Láti òní ọ̀run. Unto every home here today. Sí gbogbo ìdílé tí ń bẹ ní lónìí. By his mercy. Nípasẹ̀ àánú rẹ̀. They will never cease. Wọ́n dẹ́wọ́ dúró. Àmì. Àmì. As from this day. Láti ọjọ́ òní lọ. None of us shall lack good things. Kò sẹ́ni tí mo ṣe láàyè ohun rere gbogbo àmì. As from this day. Láti ọjọ́ òní lọ. You shall not be a beggar. A ò ní jẹ́ agbègbè. Àmì. As from this day. Láti ọjọ́ òní lọ. Where we are expecting good things. Ibi tí a ti ń retí ohun gbọ́dọ̀ gbogbo. Mercy will go before us and help us. Àní yóò ṣáájú wọlé yóò ràn wá lọ́wọ́. Àmì. Anything. Ohun ṣòwò. We need from the seat of Nigeria. Sanu orílẹ̀-èdè àga Nigeria. Anything we need from the seat of any state. Ohun ìyówù sanu ní orí àga orílẹ̀-èdè yówù. But we add value to our life. Tí ò jẹ́ kí ayé kí ó dára sí. That become difficult for us to get. Tó lè gbogbo láti rí gbà. By his mercy. Nípasẹ̀ àánú rẹ̀. Before the end of this month. Kọ́sì tó wá sópin. We shall receive it. A ó rí gbà. Àmì Jésù. Àmì. Àmì. We shall receive it. A ó rí wọn gbà. We shall receive good things. If Nigeria is owing you. Tí Nàìjíríà bá jẹ́ olówó. Before the end of this month. Kọ́dù tó parí. They shall pay you. Wọ́n sọ gbèsè wọn. Àmì. Àmì. If Lagos state is owing you. Tí ìpínlẹ̀ Èkó bá ń jẹ olówó. Or any state of this country called Nigeria. Tàbí ìyówù tàbí tó wà lórílẹ̀-èdè Nàìjíríà. You shall be called upon and they will pay you. Wọ́n pè yín, wọ́n sanwó yín fún yín.
If it is your local government that is owing you, before the end of this month, they shall pay you. If it is individual that is owing you, before the end of this month, God will provide for him or her to pay you. In the name of Jesus. If you are owing anyone, by his mercy, God will pay your debt. God will make a way for you. In the name of Jesus. Your life shall be meaningful. In the name of Jesus. Your journey shall be meaningful. In the name of Jesus. Your labor will not be wasted. In the name of Jesus. Your harvest shall not be kidnapped. In the name of Jesus. Your glory will not be handcuffed. In the name of Jesus. Your destiny will not be imprisoned. In the name of Jesus. Your star will not be sentenced to death. In the name of Jesus. Your children, your children will not be wasted. In the name of Jesus. I decree by the decree of heaven, your home shall be in peace. Everybody here will have rest of mind. In the name of Jesus. Where the naked you, heaven will clothe you. In the name of Jesus. Where you've been disgraced, you will enjoy grace. In the name of Jesus. Where you've been shamed, God will give you victory. In the name of Jesus. Every direction you follow in life, you shall receive mercy. In the name of the Father. In the name of the Son. And of the Holy Ghost. So be it. In Jesus' mighty name we pray. Jesus, to lagba lati gbadura. Thank you, Father. Esheun Baba. Thank you, Jesus. Esheun Jesus. Let us bring out our tithe and our offering. Ore ati demo ye ka mu cha. Friday during the fasting. Ojo Monday un Friday inu ti igbawe yi. We break 5 p.m. Awe a o cha lago marun irole. Every other day is Ogbojo toku 2 p.m. Ago meji osan. Do you have any question? Boy, are any can it so ni very nature concerning the 70 days fasting? Ah, we are adura adori ojo yi. Oh, you don't. Boy, are any can it so ni very very. But one thing that I know that is common. O kan ti ba mo pe o wopo ni. It's just one question. Very concerned any. And the question always comes from sisters. That should I allow my husband to touch me during fasting program? Oh yeah. O le gba ko won laye lati kan fowo ko won nigba ton ba ngba we. It's a yearly question from sisters. Ibere lododun laarin awon arabi ninu ijo Olorun. My answer is this. Dan baba ni yi. Yes. Aba so pe be ni. Especially if your husband does not attend MFM with you. Papa jilo ti oko ti re ba je ti somo ijo wa. That's number one. Number two. Kini ya ikeji. If you want to abstain yourself from sex, tebe yera fun ibalopo. It will be an agreement within you and your husband. Ele yo je wi pe iwo atoko re e ti joju momo e si fo so po nipa ile. If your husband say no, no is no. Ti oko e to fe osile ba so yi pe rara rara na ni o. Because I don't have any husband that I will give you. Babo ni oko ma fi fun yin o. And I will never be an agent to destruction of homes. Baba o ja soju sile to ba daru.
hope you are clear with that question. Àlàyé léyìí tí bàbá ṣe ṣó ti yé wa. And you are clear with the answer. Ẹ ti ṣó ti yé yín ìbéèrè àti ìdáhùn. That is the only question I know that everybody wish. Béèrè kan ṣe o tán máa ń béèrè nígbà wẹ̀. Rise to your feet. Èlórí ẹsẹ̀. Or do you still have any other? If you have any other one, give it to admin, submit the question. Just send it to us. Ìkẹ́ni tó bá wá ní ìbéèrè. Ètò àkókò ẹlọ́mú fún ẹ tó tọ́jú ìjọ Ọlọ́run. Begin to ask God what you want God to do for you. Béèrè lọ́wọ́ Ọlọ́run tí ẹ fẹ́. This week, this month, this day, this year. Father, thank you because you are God. In Jesus' name we pray. Orúkọ Jésù láti gbàdúrà. Please, concerning the prayer point we distributed, paralyzing the spirit of crocodile. Continue your prayer with the 70 days. I said to us that before we end it up, I will join you in 2 Sundays. I will tell you that Sunday. Ask your Sunday continue enough. Your prayer. And it remains one prayer point I'm still going to add to it. That even after the prayer, continue to do it. We begin to converse it. Converse it. It shall be well with you. Father, Baba, as we are going from this Holy sanctuary. Lord, Oluwa, our heart desire. Ẹ̀dùn establish it unto greater testimonies. Ẹbí ìpìlẹ̀ múlẹ̀ sí èrè ńlá. In the name of Jesus. Lórúkọ Jésù. We are going in full. À ń lọ ní ẹ̀kúnrẹ́rẹ́. We shall never come back empty. A ò ní padà wá ní kòrò fún wa. In the name of Jesus. Lórúkọ Jésù. God will protect all of us. Ọlọ́run yóò dáàbò wò. In the name of the Father. Lórúkọ ti Bàbá. In the name of the Son. Orúkọ ti Ọmọ. And of the Holy Ghost. Àti ti Ẹ̀mí Mímọ́. Let every oil here be sanctified. Gbogbo òróró ní ayà sí mímọ́. In the name of Jesus. Lórúkọ Jésù. Let the oil receive the touch of Jehovah. Gbogbo ìfọwọ́kàn Jehovah. In the name of Jesus. Lórúkọ Jésù. Let God be God in our life. Ọlọ́run jẹ́ Ọlọ́run ayé wa. In the name of Jesus. Lórúkọ Jésù. Let the oil trouble the troublers of our history. In the name of Jesus. Lórúkọ Jésù. Give unto us victory and freedom. In the name of Jesus. Lórúkọ Jésù. We will win all battles. A borí gbogbo. In the name of Jesus. Lórúkọ Jésù. We shall win all war. Àti gbogbo ìjà la borí. In the name of the Father. Lórúkọ ti Bàbá. In the name of the Son. Orúkọ ti Ọmọ. And of the Holy Ghost. Àti ti Ẹ̀mí. We soak ourselves into the blood of Jesus. Àti ìbú ẹ̀jẹ̀ Jésù. We build the wall of fire around. A mọ ojúná yí ara wa ká. It shall be well with us. Yóò sì dára fún wa. In Jesus' mighty name we pray. Jésù tó lágbára. The grace in fellowship. Orí ọ̀fẹ́ àṣepọ̀. The grace of our Lord Jesus. Orí ọ̀fẹ́ Jésù Kristo bí wa wá. Ẹbí mọ ti Ọlọ́run. And the sweet fellowship of the Holy Spirit. Be with us now. Gba àgbé láti sin ẹ̀sìn láéláé. Surely. Ní tòótọ́. Goodness and mercy shall follow us. Bí àtàní yóò máa tọ̀ wá lẹ́yìn. All the days of our life. Lọ́jọ́ ayé wa gbogbo. And we shall dwell in the house of the Lord. Àwọn yóò sin àgbélu wa. Forever and ever. Láé àti láéláé. Please, if brother Nonso is around, kindly see me. 3 Jericho destroying, hallelujah. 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 God bless you all.